Hello, Ekale. Hello. Ṣé ẹ lè gbọ́ mi? All right. Hello, Mr. Ibrahim. Hello, Ekale. Yeah, Ekale. Ṣé a lè rí screen mi? Then, All right. Let's shoot. Ní last class wa tí ó kọjá lọ, a sọ̀rọ̀ nípa candlestick. A fi àwọn candlestick kan hàn wá. Yusuf nǹkan. Okay. So a sọ fún wa nǹkan tí candlestick jẹ́, bí a ṣe máa ń lo candlestick fún nínú trading, yálà bóyá forex la fẹ́ ṣe, crypto, commodity tàbí index market la fẹ́ máa trade. A sọ fún wa pé candlestick jẹ́ ọ̀nà tí market fi ń bá wa sọ̀rọ̀, and ó dẹ̀ ṣe kókó fún wa láti mọ nǹkan tí candlestick ń sọ. Tí a bá mọ nǹkan tí candlestick ń sọ, ó máa nira fún wa láti mọ nǹkan tá fẹ́ ṣe nínú market. A dẹ̀ sọ fún wa wípé nínú candlestick a ní bullish candlestick, a dẹ̀ tún ní bearish candlestick. Mo sọ fún wa wípé nígbà tí market bá ń lọ sókè, candlestick tí a fẹ́ rí tó jẹ́ pé àwa náà lè fi lè darapọ̀ pọ̀ pé ọjà yìí ń lọ sókè, àwọn ni bullish candlesticks. Tí ọjà bá ń lọ sísàlẹ̀ tó bá wà bearish, candlestick tí a fẹ́ rí àwọn ni bearish candlestick. So ní last class a ṣàlàyé fún wa bí candlestick ṣe máa ń form, àwọn kan tó wà tó comprise lára candlestick. A sọ fún wa pé candlestick máa ń ní open, high, low àti close. Ó dẹ̀ tún máa ń ní body. Àwọn kan tá sọ fún wa pé candlestick máa ń ní ohun lélẹ̀. Ní last class a dẹ̀ gbé candlestick kan yẹ̀wò kó tó di pé a parí class wa ní last class. A sọ̀rọ̀ nípa engulfing candlestick. A sọ̀rọ̀ nípa engulfing candlestick. Mo dẹ̀ sọ fún wa wípé engulfing candlestick, láti mọ engulfing candlesticks ó ní ṣe pẹ̀lú size, bí candlestick yẹn bó ṣe tóbi sí. Engulfing candlestick ó máa ń tóbi ju èyí tó wà ní ẹ̀yìn ẹ̀ lọ. Ó máa ń jẹ́ kí a mọ iye volume àwọn trader, yálà bóyá wọ́n fẹ́ rà ní àbí wọ́n fẹ́ tà nínú market. Eléyìí náà ni àwa náà máa rí tí a fi máa darapọ̀ mọ́ ọjà tí a fẹ́ ṣe, bóyá a fẹ́ rà ní àbí a fẹ́ tà. Tí a bá rí bearish candlestick tó tóbi ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ, òun là ń pè ní bearish engulfing candlesticks. Tá bá rí bullish candlestick tó tóbi ju èyí tó wà lẹ́yìn ẹ̀ lọ, òun là ń pè ní bullish engulfing candlestick. Ìyẹn ni nǹkan tí a ṣe ní kíláàsì wa tó kọjá. Lénìí a tún máa gbé àwọn candlestick míì yẹ̀wò. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé a ní àwọn oríṣiríṣi candlestick yìí. Ó dẹ̀ ṣe pàtàkì fún wa láti mọ̀ wọ́n torí wọ́n jẹ́ ọ̀nà tí market fi ń bá wa sọ̀rọ̀. So lénìí a máa wo àwọn oríṣi candlestick sí èyí tí a ti kọ́ tẹ́lẹ̀. Lénìí a máa wo candlestick tí à ń pè ní marabuzo. A máa wo candlestick tí à ń pè ní marabuzo. A máa wo candlestick tí à ń pè ní pin bar àti shooting star. Candlestick yìí tí à ń pè ní marabuzo yìí ó pín sí ọ̀nà méjì, gẹ́gẹ́ bí ìgbà tí a ṣe engulfing candlestick tó pín sí ọ̀nà méjì.
eléyìí náà ó pín sí ọ̀nà méjì. A ní bullish marabuzo, a dẹ̀ tún ní bearish marabuzo. Fún pin bar àti shooting star candle kan ni wọ́n, àmọ́ ìkan sọ fún wa wípé ká buy, ìkejì náà dẹ̀ ń sọ fún wa wípé ká sell. Fún bullish marabuzo, eléyìí jẹ́ candlestick tó ń sọ fún wa wípé ká buy, a fẹ́ rà nígbà tí a bá ti rí candlestick tó jẹ́ bullish marabuzo. A fẹ́ tà nígbà tí a bá ti rí candlestick tó jẹ́ bearish marabuzo. Fún pin bar, ó jẹ́ candlestick tí a bá ti rí tó sọ fún wa wípé a lè rà nínú market. Fún shooting star, ó jẹ́ candlestick tó sọ fún wa wípé a lè tà nínú market. Àwọn eléyìí ni candlestick tí a máa gbé yẹ̀wò ní èní yìí. Marabuzo, yẹ ká kọ́kọ́ wo marabuzo candlestick. Marabuzo ó farajọ engulfing candlestick tí a ṣe ní last class wa. Àmọ́ nǹkan tí ó ya marabuzo yàtọ̀ sí engulfing candlestick òun ni wípé marabuzo kò kí máa ní wicks. Ẹ mọ̀ pé mo sọ nǹkan tí wicks jẹ́ fún wa ní last class. Mo sọ fún wa pé wicks tàbí a lè pè ní shadow, òun ni bí okùn tó gùn tó wà lókè candlestick. Ìgbà míì wà a máa ní míì tó máa wà ní ìsàlẹ̀ candlestick. A máa ní tó máa wà ní ìsàlẹ̀ candlestick. Eléyìí là ń pè ní wicks. So bullish engulfing candle tí a fi ṣàpẹẹrẹ ní last class, ó jẹ́ candlestick tó jẹ́ pé ọ̀pọ̀ ìgbà tí a bá ti ní bí engulfing candlestick, wọ́n máa ní wicks. Ṣùgbọ́n báwo la ṣe wá fẹ́ dá mọ̀ yàtọ̀ pé eléyìí ò kì í ṣe bullish engulfing, bullish marabuzo ni. Bullish marabuzo kò ní wicks. A ní bullish marabuzo tó lè wà ní oríṣiríṣi ọ̀nà. Àkọ́kọ́ ọ̀nà tí a lè kọ́kọ́ fi rí tó jẹ́ pé bí marabuzo gangan ṣe rí, òun ni àpẹẹrẹ tí mo fún wa yìí, tí mo ṣe fún wa yìí. Eléyìí gangan ni àpẹẹrẹ bullish marabuzo. Tá bá wá sọ pé nípa bearish marabuzo, òun máa wà ní bearish color. Lójú chart mi ń bì yìí, ẹ mọ̀ pé mo sọ fún wa pé a lè customize chart wa ní color tó bá ń wá. Tí àwa bá rò bóyá mi ò fẹ́ràn green àti red, black àti blue ni mo fẹ́ràn, a lè change color yìí ká change ẹ̀ sí color tó ń wá. Àmọ́ before láti ṣe sọ pé a fẹ́ change color, a gbọ́dọ̀ kọ́kọ́ understand àwọn eléyìí náà. A gbọ́dọ̀ kọ́kọ́ understand the candlestick, yálà color tó bá ń wá tí àwa bá fẹ́ set chart wá sí later. Bullish marabuzo òun lélẹ̀, òun ni green. Bearish marabuzo òun ni red. Bearish marabuzo ń sọ fún wa wípé a lè tà nínú market. Bullish marabuzo ó ń sọ fún wa wípé a lè buy, a lè rà nínú market. Eléyìí ni àpẹẹrẹ àkọ́kọ́ tí a lè kọ́kọ́ ní fún marabuzo candlestick. Àmọ́ àpẹẹrẹ ẹlẹ́kejì, marabuzo lè tún lè fi ara hàn ní ọ̀nà míì. Ọ̀nà míì tó lè farahàn ni pé kí ó ní wicks. Ẹ mọ̀ pé mo sọ fún wa pé bullish engulfing náà máa ń ní wicks. Àmọ́ nǹkan tó máa jẹ́ kí a dá mọ̀ yàtọ̀ sí marabuzo, òun ni wípé wicks marabuzo ó máa kéré. Ẹ rí bí yìí tí mo ṣe yà yìí bó ṣe kéré. Wicks yẹn máa kéré gan tó bá ti jẹ́ fún marabuzo. Wicks yẹn máa jẹ́ wicks tó jẹ́ pé a ò lè rí dáadáa. Not until bá tá bá zoom chart wa ni a tó lè rí
wicks here. So marabuzo ó jẹ́ candlestick tó jẹ́ pé ó lè wá ní ọ̀nà méjì. A lè ní ọ̀nà àkọ́kọ́ yìí tó jẹ́ wípé kò ní wicks ní òkè àti ìsàlẹ̀. Ṣùgbọ́n a lè ní ìmíì tó máa ní wicks ní òkè àti ìsàlẹ̀, àmọ́ wicks yẹn ó máa kéré. Ìgbà míì tún wà tó jẹ́ pé a lè ní wicks yẹn lókè, a ò dẹ̀ ní ní nísàlẹ̀. Ìsàlẹ̀ yìí kò ní sí nǹkan kan ńbẹ̀. Òkè yìí wicks máa wà ńbẹ̀, àmọ́ wicks náà ó máa kéré. Kò ń ṣe wicks tó máa wá gùn tó máa yọ síta dáadáa báyìí. Tó bá ti yọ síta báyìí, ó ti di candlestick míì. Marabuzo wicks ẹ̀ kò kí máa ń yọ síta, wicks ẹ̀ máa kéré. A sì máa rí àwọn àpẹẹrẹ lórí chart wa tí máa fi hàn wá. Eléyìí tí à ń wò yìí òun ni marabuzo. This green is the bullish marabuzo. Eléyìí òun ni bearish marabuzo. Ìyẹn ni fún marabuzo candlestick. Tá bá wá sọ pé bóyá a fẹ́ label candlestick yìí, ẹ mọ̀ pé mo sọ fún wa wípé candlestick máa ní open, high, low àti close. Tá bá fẹ́ label bullish marabuzo yìí, mo jẹ́ kó yé wa ní last class wípé bullish candlestick ìsàlẹ̀ ló ti máa open, ó máa close lókè, òkè yìí ni close. Mo dẹ̀ sọ fún wa pé candlestick dẹ̀ tún máa ní high àti low. Wicks máa jẹ́ ká mọ high, ibi tí candlestick tó dé jùlọ ní àkókò yẹn. Low ó máa jẹ́ ká mọ ibi tí candlestick tó lọlẹ̀ tó dé nísàlẹ̀ ní àkókò yẹn. Àmọ́ nígbà tí a bá wá ní candlestick tí kò ní wicks lókè, tí kò dẹ̀ ní wicks nísàlẹ̀, báwo la ṣe máa mọ high ẹ̀, báwo dẹ̀ la ṣe máa mọ low ẹ̀? High àti low ẹ̀ níbi táwọn candlestick yẹn náà, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ àti ibi tí wọ́n parí sí. Ibi náà ló ti bẹ̀rẹ̀, ibi tó ti bẹ̀rẹ̀ náà ló máa jẹ́ low, ibi tó ti parí ibẹ̀ náà ló máa jẹ́ high. Eléyìí náà tó jẹ́ bearish marabuzo, ó open látòkè. Ẹ má gbàgbé pé bearish candlestick máa open ní òkè, ó máa close nísàlẹ̀. Mo sọ fún wa ní last class yìí pé high àti low wọn ìkọ̀kan náà ni, àmọ́ open àti close òun ló yàtọ̀. Low eléyìí òun náà rèé ń bí, high ẹ̀ òun náà ló wà ń bí. Ìyẹn fún candlestick tí kò bá ti ní wicks. Tá bá wo àpẹẹrẹ eléyìí tó ní wicks yìí nsìn, ibi báyìí ò ní jẹ́ high ẹ̀, ibi báyìí nìkan ló máa jẹ́ close torí pé ó jẹ́ bullish candlestick. Òkè ibi tí wicks yìí dé òun ló máa wá jẹ́ high. Bí báyìí máa jẹ́ open, ibẹ̀ náà dẹ̀ ló tún máa jẹ́ low torí pé kò sí wicks nísàlẹ̀ tí a lè sọ pé bóyá ibẹ̀ ni low point tó dé, kò ní wicks nísàlẹ̀. Àpẹẹrẹ eléyìí ni fún marabuzo candlestick. Àwọn náà jẹ́ candlestick tó jẹ́ pé ní ìgbà tí a bá rí wọn, a lè fi wọ́n darapọ̀ mọ́ ọjà, yálà bullish marabuzo ni tàbí bearish marabuzo. Ṣé àlàyé yìí ṣé ó yé wa? Ṣé àlàyé yìí ṣé ó ń yé wa? Bẹ́ẹ̀ ó yé wa sà. Okay, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ó yé wa díẹ̀. Ibo ni kò yé wa tó ń bẹ̀? Gbogbo dàbí magic, ó ti tún dàrú ẹ ṣe ń sọ yẹn. Ó dàbí magic, ẹ má wọrí. Bóyá tó tí mo ṣe ń sọ àwọn label yẹn òun ló fẹ́ dàrú. Àbí? Ẹ ṣàkóso nǹkan tí ẹ fẹ́ mọ̀ ni wípé candlestick. Aṣá ń gbọ́ marabuzo. Orúkọ tí candlestick yẹn jẹ́ nìyẹn. A máa ṣe àwọn candlestick lóríṣiríṣi tó jẹ́ wípé orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni wọ́n ní. Ẹ mọ̀ wípé mo sọ fún wa pé ó dàbí àrokò tí market fi ń communicate fún wa. Ní ayé àtijọ́ náà tí àwọn tí wọ́n san àrokò, tí wọ́n send àrokò síyàn, kò ń ṣe nǹkan kan ló ń lò, oríṣiríṣi nǹkan ló ń lò. Ìgbà míì wà tó máa lo ìlarun, tó bá ti send ẹ̀ fún yàn ó ti mọ̀ nǹkan tó túmọ̀ sí. Ìgbà míì wà tó pọ̀ máa bu yẹ̀pẹ̀, wọ́n á ní kó lọ gbé fún yàn kan, ó ti mọ̀ nǹkan tó máa túmọ̀ sí. So bẹ́ẹ̀ náà ni àwọn candlestick náà ṣe wà tí wọ́n ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀.
àmọ́ nǹkan tó ṣe kókó tí àwa fẹ́ mọ̀ ni wípé báwo ni candlestick yìí ṣe rí tí mo